Igogo Ekiti mọ́ lókè méjì takọtabo lẹ́rìn-án. Igogo òbírí ọmọ awóko mẹ́rin níbi wọ́n ń gbé fòrú yọ okú ọdún o. Ọmọ awíkaka lójú ọlọ́rọ̀ kọ́lọ̀rọ̀ gbọ́ kí bàbá ọlọ́rọ̀ yóò ṣe. Àwọn ọmọ rẹ̀ ló ní wá mọ́ kí ọkú ọdún o. Ọ̀rọ̀ yá ò ṣe mú ṣeré nílé ayé. Ọ̀rọ̀ yá ò ṣe mú ṣeré nílé ayé. Kíyà làlágbàrò ọmọ nílé ayé. Torí jẹ́ kí màmá mi lè jẹun ọmọ pẹ́ láyé. Ọ̀rọ̀ yá ò ṣe mú ṣeré nílé ayé. Ọ̀rọ̀ yá ò ṣe mú ṣeré nílé ayé. Kíyà làlágbàrò ọmọ nílé ayé. Torí jẹ́ kí màmá mi lè jẹun ọmọ pẹ́ láyé. Ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, Ọládùnsí ló lọ́jọ́ òní. Ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, Ọládùnsí ló lọ́jọ́ òní. Ẹ̀jẹ̀ òjò. Kọ́gọ́kọ́gọ́ lòun agogo ń ro, kọ́ngẹ́ kọ́ngẹ́ lòun akérègbè. Kàkà kí Olódùmarè dé lọ́jọ́ tó ní mo fẹ́ fèdè ara. Èmi làbí lákè Àjọkẹ́ ọmọ kékeré ọ̀hún tó ní bàǹtẹ́ ọ̀rọ̀. Kí n tó wá mọ̀ wí o, àní kí n tó mọ̀ sọ máa kọ́rìbà lọ́wọ́ Olódùmarè ọba. Ọba tó fún mi lóhùn ẹnu mi tó ní mọ̀ pé di adùnṣe tí aráyé. Ọba tó lóyìnbó pé títí tọ́kì títí tọ́sà títí tọ́pẹ̀ lómìnipresent, omnipotent, omniscient, the mightier than the mightiest, the richer than the richest, the wealthier than the wealthiest, His Royal Majesty, the King we worship in loyalty, the only one with the authority, the King with unmatchable superiority that protects the majority and the minority, the indivisible that divides the majority. Olódùmarè, Olódùmarè, Olódùmarè wọ́n ní ké sí o. Ẹbí mi pẹ́ torí ta ni mo ṣe ń yin orúkọ Olódùmarè ọba. Ṣebí nítorí màmá mi ni Madam Adebukola, Ọládùnsí aya Solademi ẹ̀kọ́ ọdún. Ìjíjí ni mo jí nínú ilé bàbá mi. Àwọn ọmọ rẹ̀ ló kàn sí mi. Wọ́n ní wọ́n mọ̀ báwọn kí wúrà iyebíye àwọn ti ń ṣọdún. Ọpẹ́yẹmí ní bóun kí ọ dáadáa. Wọ́n ní bóun kí ọ kí n sá ọ kí n bọ́ dé pálọ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọ lọ́wọ́. Tèmi tó fi Olúwa náà kàn sí mi. Ó ní bóun dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó lábí àmọ́ bí rẹ̀ sọ wọ́n nílé ayé. Ó láwọn mọ rírì rẹ̀ pé kí n mọ kí ọkọ ọdún. Olúwakáyọ̀dé ńkọ́ Ọlájọkẹ́ Adé. Dákun báńkì ìyá mi alábàárò mi abiyamọ abọ̀já dán in lọ́jọ́ Ògúnlé. Olúwamáyọ̀ wá. Òun náà kàn sí mi. Ó ní bóun kí wúrà òun. Ó ní ìyá rere tó yàtọ̀ sábí àgbà lásán. Ó ní lọ́jọ́ kéré rẹ̀ fẹ́mi sùn ló pọ̀ jayọ̀ lọ nítorí ọmọ. Gbogbo wọn ní mọ̀ báwọn kí ọ. Wọ́n ní mọ̀ kí ọ kí n mọ̀ ṣàdúrà fún ọ. Yẹ̀yẹ́ Ọpẹ́yẹmí mọ̀ gbọ́ o. Ọpẹ́ ó mọ̀ yẹ ọ́, ìyìn ó mọ̀ yẹ ọ́. Nígbà gbogbo ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan títí ayé. Ìyá tèmi tọ́pẹ́, wọ́n gbọ́ dídùn ẹnu mi. Tí ẹ ó máa tọ́pẹ́ nílé ayé. Kò sóhun tó tóbi tó jọ ọpẹ́ lọ. Ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan. Láṣẹ Olódùmarè ọba tó ní o máa lo sẹ̀mí ayé. Màmá Olúwakáyọ̀dé, ayọ̀ rẹ̀ yóò máa pọ̀ sí i. Ayọ̀ rẹ̀ yóò máa lékún. Ayọ̀ rẹ̀ ò ní dìbànújẹ́ nílé ayé. Yẹ̀yẹ́ Olúwamáyọ̀ wá máa gbóhùn ẹnu mi. Ohun ayọ̀ ló mọ̀ báwọn hàn ṣe. Ire, ìdùnnú, ọlá àtayọ̀ tó pọ̀ rẹpẹtẹ yóò mọ̀ bá ọ gbé. Yóò mọ̀ fọ̀dẹ̀dẹ̀ rẹ ṣe bùgbé lágbára Olódùmarè ọba. Aya Solademi o, bí àjọ délé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Èkìtì kété mọ́ lókè méjì takọtabo lórí ara wọn òkè lábọ̀bàgùn wọlé ayé pé. Nílé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Ǹbá tètè jí, bébí ìbábọ́badé di àgbà. Ìwọ lọmọ àsàpátá dòwó, ọmọ àsàpátá dọ̀rọ̀. Nílé àwọn bàbá rẹ tí mo fẹ́ wá ya pálọ̀ àwọn bàbá rẹ gangan. Adebukola o, nílé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Igogo Ekiti ní ṣẹlẹ̀ o. Igogo obìnrin ní ṣẹlẹ̀ àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ agbókò wẹ́rin, ọmọ àwíkàkà lójú ọlọ́rọ̀. Wọ́n ní tọ́lọ́rọ̀ ọba gbọ́. Kí ni bàbá ọlọ́rọ̀ yóò ṣe? Ìwọ lọmọ amẹ́bùkù sùjẹ́ àràmà yàn. Ọmọ olóko bì í. Asọ́fìrí lúmọ́ ni wọ́n kíran àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Mẹ́bà àwọn bàbá
igi tẹ́pẹ́lẹ́ lórí àpá nílé àwọn bàbá rẹ̀. ẹ̀yin lọ́mọ òkúta mẹ́ta ọ̀nà lérò ọmọ oyè òkè ọmọ ẹlẹ́kùlù ẹ̀wẹ̀lẹ̀ ọ̀nà òsèmọ̀ ni wọ́n ń kìrọ̀ àwọn bàbá tó bí yín. ọmọ amúkàrà sábì òrùlé jẹ́ níyín ẹ̀ kúkú fi sáhùn ẹ̀ fi sàròrò lẹ́bí ṣẹ̀dálẹ̀ ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Èkìtì onífẹ̀ràn ọkà gẹ́gẹ́ bí iyán o gẹ́gẹ́ bí iyán o wọ́n ní bí iyán bá mọ bí ojú bíntín ẹ dákun ẹ jẹ́ lọ rè fèkìtì ìjẹ nílé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Adébùkọ́lá mọ̀ gbọ́ o ìyá mi ọ̀làdùn sí ẹ mọ̀ gbọ́ nínú ẹnu mi. àwọn ọmọ náà ní wọ́n mọ̀ báwọn kì í ọ wọ́n ní mọ̀ kì ọ́ wọ́n ní mọ̀ wí fún ọ pé kó o mọ̀ ṣe bẹ̀rù kó o mọ̀ fòyà àwọn ò ṣe ìtọ́jú rẹ títí dọjọ́ alẹ́ náà ni. ayé ò wá nílò àwọn ọmọ rẹ mọ́ gbà wọn ní sẹ́rù ayé àtiwọ́ àtọlọ́wọ́ oríire òye níyì Solademi ẹ̀jọ̀ jèrè ọmọ pẹ́pẹ́pẹ́ nílé ayé o kálọ̀ lọ́dúnmọ́rẹ́ ọba. ìyá mi ẹ̀dọ́gbẹ̀jẹ̀ mọ́ fèé ṣe lọ ọkàn lẹ́nu òkùn níkùn bẹ́ẹ̀ tiẹ̀ mẹ́rin ṣẹ́pẹ́ gbóhùn erin ni bẹ́ẹ̀ mọ̀ta ṣẹ́pẹ́ di ọ̀mí lọ́bẹ̀ bẹ́ẹ̀ mọ̀ mí ẹkú ti gbóhùn ẹnu mi èmi l'Àjọkẹ́ Akẹ́wì ìtàráyé ń fẹ́. àpèdèpèdè tí í ṣe déédéé létí ẹni lédè gẹ́gẹ́ bí ó ń déédéé ṣe fi Àjọkẹ́ àpèdè tó ní wọ́n á mọ̀ pèdè àdùn sétí àráyé. èmi l'Àjọkẹ́ Akẹ́wì tí wọ́n ń wí o èmi lápèdè ara mọ́ mọ̀ pé tàná tí wọ́n sọ. àtẹ̀májọ́ ni ní ọmọ màjògbẹ́rù màjògbẹ́ ẹ̀kọ́ ó ti lẹ́rú ní sí ni ẹ̀kọ́ lè sí ìnìyàn nílé àwọn bàbá tó bí mi lọ́mọ èmi gangan tó wá lónìí pàǹtẹ ọ̀rọ̀ mo lódìjọ́ mi ọjọ́ rẹ̀.